لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. نفسي يا ربي بسلام تبلني هذا العام، نفسي يا ربي بسلام تبلني هذا العام ولبي بأحلى كلام. تو اي ولتسي واني لوكو يكي ولون وبا ولا ولون وبا ore aje nje tan olohun oba ki o ma ba gbogbo wa ni gbogbo bi tohun ki a ma be patapata e tun ka bo sori eto yin eto ti akanse ti Hajj eleyi ti ile ise onislam.net e ka ti le adulowo ti o mu wa si ti igbo yin Mufutau Adewole Olaleye won na ni eleto yin fun ti akoko ti a wa yi lori eto yi ohun ni a o ti ma gba awon ibeere yin yewo lori awon ibeere ti e ti fi ranse si wa ti e fe gbo kini esi re nipa ise Hajj. A o ri pe a ti so siwaju pe ise Hajj ohun na ni opo karun ninu opo es Islam ninu ita fi ma wa yonu Olorun Oba. A si so siwaju pe Olorun Oba aleke ola feran gbogbo mutumuwage tebi ipo fun ani awon akanse ise kokan eleyi to ye pe ti a ba fi kun awon ita tin se tele tele yo je ki a ri yonu Olorun Oba yo si si ilekun aljanna yo si kale fun wa ti o je ki a ma be ninu eni ola eni ola eni ti o ri yonu Olorun Oba Oba aleke ola awa be lohun ninu ola re ko ma je kari mi eyi ti a nse ni gbogbo igba to je pe awon awujo miran ti se wa to je pe kari mi ni won ma nfi se ti Olorun Oba se elomiran a so pe ohun tohun le kirun ju awo lo ti ko ran ti pe iyonu Olorun Oba lo pataki ju nu gbogbo re Olorun ma se wa ni onise ti o fi gbogbo re gbogbo gba sise ti o ni jere ma se wa ni oni wahala wahala ti o ni ri nkan mu ni ojo gbeyin ki Olorun ka wa monu eni to je pe yo ma sise Olorun Oba pelu aniyan to dara pelu iyonu Olorun Oba ti Olorun Oba yo si ma san ni esan to dara ninu re ise Hajj ise to je pe ipayo Olorun ni a le fi ri iyonu Olorun Oba ni ise ta fi ipaye Olorun Oba kun ni gege bi gbogbo awon ise bo se wa opo Islam opo marun ni gege bi nkan ti ati ngbo ti asi nka fun wa ninu re won na ni ka gba pe ko si Olorun Oba kan ayafi oba kan soso oba ala ti an josi fun ati pe ojise la Muhammad sallallahu alaihi wasallam eru si re ati olujose re ti Olorun Oba ran si wa ni ima gbe iruduro ima yan saka ima gbawe ninu osu Ramadan ati ise Hajj fun gbogbo eni ti o ba rorun fun lori ise Hajj ti a wa yi orisise awon ibeere ohun ni o ti wa nle repete ti awon olutetisi si wa ton ti fi ranse si wa ti n kan won lominu yipe bawo ni awon o se gbe igba a ma gbe yewo e si ma ba wa kalo Mufutau Adewole Olaleye ohun kiyin ire ni oju wo ma ri o e ma ba wa kalo. Kamura kaise sin dada o kamura kaise sin dada kamura kamura kaise sin dada o kamura kaise sin dada lokunrin lobirin to nlo meka kamura kaise sin dada tori bi ta nlo mo to di be kamura kaise sin dada wakati wakati loju somo kamura kaise sin dada kaise sin dada olutetsi wa ni loko wa ki ku dede asiko yi ibeere alakoko ti ya o dahun ni saa ti a wa yi ohun na ni ibeere ti o wa lati ilu Jamaica ni eleyi ti wa mo ro pe omo orilede Nigeria ti n gbe Jamaica tori pe Shakiru Adelakin ohun na ni oruko ti n be ni odo wa nibi ibeere ti e beere eni olutoju alaisan ni ni okan ninu awon ile iwosan ni ilu Jamaica e fe lo si Hajj lati gba ti e ti gbianju ni gbogbo aimoye odun ti Olorun Oba wa ni ko bo si kini ipalemo eyi to ye ki e se e tun sadura pe jazakumullahu khairan Olorun Oba asan ina ni esan lori ibeere yi agbe siwaju igbimo ti n se agbeyewo oro sharia idahun ti o wa si odo wa lati odo Sheikh Ahmed Kuti okan ninu awon oludanileko ni ilu Canada ohun naa ni Sheikh Ahmed Kuti to si tun je oludahun si ibeere pelu ajo wa ti n se eto sharia ni onislam.net nibi idahun re ni pe ti musulumi ba ti gbera lati lo si Hajj awon kan wa to je pe o gbodo ni ipalemo re
akoko re ni ipaya olohun oba ko mo pe ko si olohun oba kan ya fi oba kan soso ti gbogbo wa njo sin fun ko ti gba ko ma je pe o fe lo si Hajj ko tun pada ko wa ma se ebo tabi ko ma ludi si olohun oba o gbodo fi gbogbo nkan to ni sile fun olohun oba ninu elekeji re ohun na ni pe ko wo ona bi to tin ri je to tin ri mu pe se kin se ona haramu se kin se pe won pomo olomo lekun jaye gege bi a se so tele tele opo ni nbe ninu awon to lo si Hajj to je pe ile ene kan so won ata fun eyan 100 ije wo a ma sele awujo ma daru bi won ba tin gbogbe lotun ni won ma gbogbe lo si o si so pe won lo si ile oluwa eleyi won ni kin se won to ba ti olohun oba mu ki a ri pe ona je ati imu wa ona ti o je ona halal ni ti en se ona haram ki en se ona ta ma lu jibiti ta ma pomo lekun omo olomo lekun jaye ka ma fi iya je eniyan ki a si ma se won ti ko dara won ni eleyi gbodo kuro ninu oro en to ba lo si Hajj ninu idahun elekeji oni eni to lo si Hajj gbodo ri pe won san gbese ti ba nbe lorun ohun gege bi a se so pe oro owo kan pa opolopo awon eyan lo je pe lori owo ti won fe gba lowo ore yi ohun na lo le je kawon omo won ki won ni ilosiwaju lo le fun won ni jije ati mimu ninu ile won ki lori to fe ni won lara nitori pe won fe lo si Hajj won ni ko ri pe o san gbese re ko to lo o ma fi gbese ni won lara sugbon o se se ko je pe gbese ti won ma san to ba je gbese to je pe o ti ni asiko gege bi gbese ti a pin si bi ona 100 tabi osu mewa tabi osu mejila ni to je pe ti kan o ba de a kin san kan ko si nkan to buru ninu eleyi gege bi gbese owo ile ni tabi gbese owo moto tabi gbese nkan miran to mu ije ati mu fun wa to je pe kan suko ni a san owo re iru gbese bayi ko ni a wi sugbon gbese to ba je pe o je eyan tori pe owo yi ni o gbokan le lati fi igbese aye ara re ma fi gbese yi sorun ko lohun gba Hajj lo eleyi inira ni o je o si le di ni ipalara pelu ise eyi ti o fe se niwaju olohun oba eleketa ninu idahun ohun na ni pe won ni ki e pese to ba ese ke pese nkan to ba dara sile fun ebi ati ara ti o je pe won gbara le yin to je pe inu owo yin ni won ti njeun nigbati e ba fe lo si ilu Hajj e ma so pe nitori pe lo si Hajj e ko gbogbo wo kuro nile tan ti ebi ati ara ti won ni ri nkan je nigbati e ba lo si irin ajo e pese to ba ye fun gbogbo ebi eleyi yo tun je ohun to dara ti o si mu idunu ba awon tin be nile yo si je kon se adura fun yin lati se asepe ise nitori ko si ase ko si asepe ise kan ninu Islam ti a ba fi ojure na awon ti o ye ka se daada si yala ebi ni omo ni iyawo ni gbogbo awon to ye ka se daada si ti a o ba se daada si won ti a ba nse ijosin olohun oba ko le je ka ri bi de o gbogbo ara si mo pe ise Hajj ise to le mu aforiji wa fun ni to si le pa awon ise to ti siwaju to le pare Hajj ni kokko be na ni umra tori pe arinu hadisi ojise la Muhammad to so pe eni se Hajj ati umra bi eni to pa ise gbogbo ohun to ti siwaju ninu ise re ati ohun ti o tun ma bo bi eni to pare ni e wa je ka woju olohun oba ka si tesiwaju nibi ma se daada ninu idahun miran ohun na ni pe eni to nse Hajj gbodo tun ko akosile bi won se pin ogun re ni ona to dara yen ni ko yo se will kale tori a ise mo a le ni yo pe ko ya agba ma lo epule ko pe ko to pada de ti iku ba de to ba ko omo se Hajj kaptoro yonu olohun oba eleyi ti o ba ko sile la ko sile to dara yi gbogbo eni te je ni owo e ko sile tabi eni ti o je pe o ni nkan kan to fi ifigba fi pamọ kan si odo yin ipe ba mi mojuto owo yi ti omo mi o fi di omo 20 odun ni apere ko to ko ogun re fun gbogbo nkan yi lo gbodo wa ni akole ki n se ohun te gbodo gbe sorun lo si Hajj o e ko sile fun awon ebi ati ara bawo ni won se pin ogun yin awon bi ti eni nkan si tori pe bi Islam se n so iwo eni eleni be na ni n so iwo muslimi alalaji ki won na ma se je ki dukiya re do won ohun agbesonu tabi ohun gbagbe o ni akosile pe lagbaja omo lagbaya je mi niye bayi emi na si je lagbaya niye bayi ogun oro lagbaja nbe ni akata mi o ko dukiya si mi lowo ki n bohun fi se bayi bayi
ti omo won ba to omo odun bayi lagbaja lo ni ile to wa ni agbegbe bayi bayi e se alaye re sinu will tabi akosile yin eleyi to ye pe yo je ki won le da ogun pada fun eni to ni ogun ti e o fini di ogbojule ogun abi eni tin gbese te ogun ologun ti o si ma je inira fun eni tohun nigbati o ba para si odo olohun oba tan tori aise mo olohun le ni ki olojo ode nse ni ki e ni akosile to dara ki e to lo si ilu Hajj ninu e to tun sele ohun na ni pe alalaji yo tun ma toro aforiji to po ko to di pe o lo si ile oluwa ki nse pe ko so pe tori pe o fe lo si Hajj ki fari na wa po debi pe gbogbo eyan ni e soro si pe e rise owo ti olohun oba fun owo ta ri eni ba sise daada omo to ba se daada yo ko wo dele inu owo ta ko dele la fe lo si Hajj yi atun mu yawo lo eleyi o sinu nkan ti ya fe ni ilana ti olohun oba ilana ti olohun oba ni pe ki a se alaye ohun ti a ba je ni gbese ka si mu owo to to lo si Hajj bakan na ni ki a toro opolopo aforiji nitori awon ise ta ti se siwaju ko le mu ise Hajj rorun fun ni e ma je ka se asigbo pe opolopo awon to ku si Hajj awon to se olohun oba kan to lo ni oro ori be ibi olohun oba ba ni ojo de ohun na le do fi para si olohun oba si odo olohun oba ki olohun oba ko fun wa ni emi gugun won alaafia ka fi se ijosin ti olohun oba ni igba to pe ati asiko to ye ninu re ohun na ni ki a se imoran ka gba awon ebi wa nimoran lati paye olohun oba ko je pe en to fe lo si Hajj yo so fun awon yen pe e paye olohun oba o e ma gbawe e ma yo saka e ma se kuro ni lana ti olohun oba ki obi to fe kuro nile ko se alaye fun awon omo re bo se pataki to lati josi fun olohun oba ko pe ara ati ebi ko se wa si fun won gbogbo awon nkan wonyi yo ma fi si aye yi pe o ti n di eni olohun oba o ti wa loju ona ti olohun oba titi yo fi de ile oluwa ti yo fi se asepe ise ti o fi di eni ti o tun pada wale ni eni ti a ti se aforiji fun ti a ti moju kuro ninu ese re bakana won ni agbodo ma se iranti olohun oba ngbogbo wa lati ma wi awon gbolohun to niye lori gbolohun la ilaha illallah muhammad rasulullah sallallahu alaihi wasallam ta si ma se awon azikiri to ye lati fi ma ranti olohun oba ni bo se to ati bi o se ye awon ona yi ohun ni nkan ti a o se ta o pale mo ti a ba fe lo si Hajj eleyi je idahun fun ibeere ti won beere lati ilu jamaica aki onislam.net eka ti ile adulawo lati enu Mufutau Adewole Olaleye e ma ba wa ka lo lori eto yi o to fe lo si meka ko je eyan to si lohun lati le leyin eyi ka daniyan ti a fe lo jo si mi to ra niyan ta n gbe lo meka wallahi ya to sira won aniya tulu gatan alikoli bu ni ara mi opo eni ni gbagbo eni ni yoruba ma n pa luwe taya tomo ta o fi sile ka seto itoju won ẹyin olùdẹ́síwá gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú lórí àwọn ìbéèrè tí ẹ ti fi ránṣẹ́ sí wa ìbéèrè tí ó ń bẹ níwájú wa yìí ni èyí tí arábìnrin Khadija Umeima Damusa tí wọ́n fi ránṣẹ́ láti ìlú Zaria ìbéèrè yìí jẹyọ wípé mò ń palẹ̀mọ́ láti lọ sí Umura ṣùgbọ́n àsìkò yìí bọ́ sí àsìkò tí n ó rí nǹkan oṣù mi kí ni nǹkan tí ó yẹ kí n ṣe ìdáhùn tí ó wáyé láti ilé iṣẹ́ wa òun náà ni pé a dúpẹ́ ní ọ̀dọ̀ yín lọ́pọ̀lọpọ̀ fún ìbéèrè tí ẹ béèrè àti ìgbáralé tí ẹ gbáralé wa láti máa gba àwọn ìbéèrè yín ìdáhùn yín ní àti ọ̀dọ̀ wa ọlọ́run ọba tó ti fi ni mọ̀nà kò ní í ṣe wà lọ́nà láéláyé gẹ́gẹ́ bí ìdáhùn yín Sheikh Ahmed Kuti pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n ní ilé iṣẹ́ wa wọ́n dáhùn wípé Umrah ṣíṣe ó ní àwọn oríṣiríṣi àwọn ẹ̀ka nínú nínú rẹ̀ ni tawaf àwọn alfa wọ́n fi orí korí lórí pé ẹni tó bá ṣe tó bá fẹ́ ṣe tawaf kò gbọ́dọ̀ fi nǹkan oṣù rẹ̀ ṣe tawaf àwa gbàyìn nímọ̀ràn yìí pé ẹ ó dúró ní àyè kan ní mọ́kà títí àsìkò yìí ó fi lọ tí nǹkan oṣù ó fi dá kó tó di pé a tẹ̀síwájú nínú iṣẹ́ tawaf wa tàbí àwọn iṣẹ́ Umrah tó kù
bákan náà ni wọ́n ní ẹ lè lọ sí ìlú Madina kẹ lọ ṣe àbẹ̀wò àwọn àyè tó jẹ́ àwọn àyè orí oníranran gẹ́gẹ́ bí ibi tá a sin òjíṣẹ́ lámọ̀mọ̀ sí bàkáyè àti àwọn àyè ohod àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nígbàtí ẹ bá fi parí gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí tí ó jẹ́ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan oṣù àsìkò yìí nǹkan oṣù yóò lọ nígbàtí nǹkan oṣù bá wá dá ẹ lọ síbi tí wọ́n bá ti ń gbé ram láti ṣe iṣẹ́ ọmúra kẹ̀dà ní àwọn ọmúra yín kí ẹ máa lọ sí maka láti lọ ṣe àṣepé iṣẹ́ kí ọlọ́run ọba kí ó sàn wá ní ẹ̀sán dáadáa kí ó jẹ́ kárí ìyọnu rẹ̀ àti déédé àti dáadáa láti iléeṣẹ́ onislam.net ẹ̀ka ti ilẹ̀ adúláwọ̀ òun náà ni àwọn ètò yìí ti ń wá sí etí ìgbọ́ yín àkànṣe ètò ramadan ètò ti iṣẹ́ hajj kí ọlọ́run ọba fún wa ní àṣepé iṣẹ́ ṣe. يا ربي ذا الحق عرفه جمعا اصلي بمزدلفه يا ربي ذا الحق عرفه نظره رضا بعيني لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك ان الحمد والنعمه لك والملك لا شريك لك ورميت سبع حصايا ẹyin olùtẹ́síwá kí yín o ìkẹ́ ọlọ́run ọba àti ọlá ọlọ́run ọba àti orí àjẹ́ ìjẹ́tàn rẹ̀ kí ó máa bá yín ní gbogbo òbí tó ń kí ẹ ti máa gbọ́ àtàbí tí ẹ ti ń wò wá iléeṣẹ́ onislam.net ẹ̀ka tilẹ̀ adúláwọ̀ ó ń ṣe gudu méje àyà mẹ́fà láti rí i pé a dáhùn àwọn ìbéèrè tó bá yẹ nínú àwọn ìbéèrè tí ẹ fi ránṣẹ́ sí wa lórí ẹ̀ràn ayárabíàṣá àti íńtánẹ́ẹ̀tì ní báyìí ìbéèrè tí ọpọ́n sún kàn náà ni ti ìbéèrè ọ̀gbẹ́ni abdullahi ẹ kọ orúkọ yín ní kíkún àti ibi tí ẹ ti kọ ìwé ṣùgbọ́n ohun tí ẹ béèrè ni pé nígbàtí èèyàn bá ti ṣe iṣẹ́ hajj tán tó sì rí pé tó ó dàbẹ́ pé ẹ̀ṣẹ̀ ti kúrò lọ́rùn òun ǹjẹ́ ó yẹ kí ó tọrọ ikú wípé ikú ni kí ó kàn ìbéèrè yìí a dúpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run ọba àlékè ọlá ọba tí ó jẹ́ pé máa ń ṣe ohun gbogbo tí sì máa ń fúnni ní ohun gbogbo kí ọlọ́run ọba kó ṣe ọ̀rọ̀ wa níbi tí ó dára ìdáhùn tí a ó dáhùn ni pé a ó rí i pé islam ẹ̀sìn ìrọ̀rùn lọ́pọ̀lọpọ̀ ni ẹ̀sìn tó jẹ́ pé a máa ń gbé ara lé ọlọ́run ọba pẹ̀lú gbogbo ohun tí ó bá ṣe fúnni gẹ́gẹ́ bí a sọ pé òun náà ni iṣẹ́ hajj òun náà ni òpó ẹlẹ́ẹ̀karùn-ún nínú òpó islam eléyìí tí ọlọ́run ọba tí ó ní ká wá ká fi wá ìyọnu dáadáa a ò gbọ́dọ̀ sọ pé torí pé a ti ṣiṣẹ́ kan tán ká sọ pé ó ti dandan ká wá padà sọ́dọ̀ ọlọ́run ọba ńgbà náà torí pé a rí hadísì òjíṣẹ́ lá muhammad tí ó sọ pé dájúdájú ọlọ́run ọba ọba àlékè ọlá ọba tí ó dára lọ́pọ̀lọpọ̀ ni ọba tó jẹ́ pé ó ṣe ómúrá ní nǹkan tá a fi ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni bákan náà tí a bá ṣe ómúra tán a tún lè ṣe hajj tó bá jẹ́ àsìkò hajj ni tó ní àsìkò rẹ̀ èyí tí hadith ti al-bukhari tí ó gbà wá láti ọ̀dọ̀ anabi bákan náà ni hadith míì sọ pé ẹ̀yin ènìyàn dájúdájú ẹ̀mí tí ọlọ́run ọba fún yín ẹ̀bùn ọlọ́run ọba ni fún yín gbogbo ìṣòro tóun kò lè dé bá yín ẹ má ṣe tọrọ ikú o ẹ wá rí pé ìdáhùn ti jáde láti ara ìbéèrè yìí islam ẹ̀sìn rọrùn ni kìí ṣe ẹ̀sìn tí ó máa wá kéyìn ó kú ní gbogbo ìgbà ńgbà ẹ bá kú gbogbo àwọn tí ó ń gbára lé yín tó ń jẹ lábẹ́ yín gbogbo àwọn tẹ́ ẹ̀ ń ṣe dáadáa fún níbo ni wọn ó ti rí jẹ ẹ kàn sọmọ yín dọmọ ọlọmọ ni ẹ sọ wọn di ẹni tí ó máa rin ìrìn àrè káàkiri mùsùlùmí ò gbọdọ̀ máa tọrọ ikú ní gbogbo ìgbà ẹ̀mí gígùn ni mùsùlùmí gbọdọ̀ máa tọrọ láti lè ṣe àlékún níbi iṣẹ́ ọlọ́run ọba tó ó wá ṣeéṣe kó jẹ́ pé nǹkan kan lẹ̀ ń páyà fún bóyá ìṣẹ̀tẹ́ ti ṣẹ̀tẹ́lẹ̀ lẹ̀ ń páyà fún pé kí ẹ má ṣe padà sídìí rẹ̀ ńṣe ni ẹ ó di ẹ̀mí ara yín mú tí ó sì jókòó sí ìlànà ti ọlọ́run ọba pẹ̀lú àníyàn pé mi ò ní padà sídìí ẹ̀ṣẹ̀ mi mọ́ mi ò ní joyè ajákájá ajákájá ni àwọn tí ń padà sídìí èébì wọn ihun tí ẹ ó ṣe nìyẹn a ò gbọdọ̀ tọrọ ikú gẹ́gẹ́ bí àpanupọ̀ gbogbo àwọn àlùfáà pátápátá ọlọ́run ọba ọba àlékè ọlá kò fi ara mọ́ kí a ṣe ẹ̀mí wa lófò bákan náà ló sọ pé ẹ má lọ síbi nǹkan tí ó ṣe ìparun fún yín ẹ páyà ọlọ́run ọba dájúdájú ọlọ́run ọba òun náà ni ọba tí gbogbo èèyàn gbọ́dọ̀ páyà ìdáhùn yín ni ọ̀gbẹ́ni abdullahi ọlọ́run ọba ọba aláàánú yóò máa ṣe déédé àti dáadáa fún wa a ò gbọ́dọ̀ dàníyàn ikú o nígbà tí a bá ti tọrọ tá a ti ṣe hajj tán tí ẹ̀mí wa mọ́ a máa tọrọ bá a ṣe fẹ́ ṣe àlékún iṣẹ́ ni
eyi ti a si se daada sawon obi wa tori pe o ye ki e mo pe yato si ohun ti awon afa wa ti won so fun wa a o ri pe ngba ti e ba pada si ile ise sipo te fe se awon kan wa te jo wu iwa ti o da tele tele e jo pe won pada lati dari won soju ona ti o dara bakan na ni e o tun ma se daada si awon te tin se daada si tele tele gbogbo awon eleyi ohun na ni o ma mu ifokanbalẹ ba awujo yo ma mu rorun ba awujo yo si ma je ki ilo si waju ki o ma ba wa ni ilana ti Olorun Oba ati Anabi wa Muhammad aki e seun fun ibeere ti e fi ranse si wa e ma ba wa kolo nibi ti a o ti dahun ibeere to ba to kan to tin pale ya tele o setu owo eran ki se ajire o le pe ti a ba de lu meka e ja beru olohun eni to n beru olohun ohun lu lo bon julo rasuli ikimati mafatullah to ni ke ti wa ju kawo si ori eto yi ti ile se onislam.net e ka ti ile adulawo ti mu wa si ti gbo yin gẹ́gẹ́ bí ohun tí a ti sọ síwájú a ṣe àlàyé nípa àwọn ìdáhùn àti ìbéèrè tí a ti sọ síwájú ìdáhùn tí ó kàn ní eléyìí ni ìbéèrè eléyìí tí ọ̀gbẹ́ni shamsuddin elias tí wọ́n béèrè lọ́wọ́ wa bó tilẹ̀ jẹ́ pé ó kọ àdírẹ́sì yín síbẹ̀ àti ìlú tí ẹ ti ń fi ìbéèrè yín ránṣẹ́ ṣùgbọ́n ìbéèrè yín òun náà ni pé ẹ̀yin onímọ̀ islam ẹ làmílọ́yẹ̀ ohun tí ó ń dàmí lọ́kàn rú báwo ni mo ṣe fẹ́ ṣiṣẹ́ hajj tí n ó sì dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ padà fún wọn ìdáhùn yìí àwọn alágbèyẹ̀wò wa ní iléeṣẹ́ wa onislam.net kalẹ̀ adúláwọ̀ eléyìí tí elétò yìí níbẹ̀ níwájú yín ṣe àgbékalẹ̀ yìí pé ẹ̀tọ́ ọmọ làkejì ẹ̀tọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ gbé kalẹ̀ tí a gbọ́dọ̀ dá padà fún ẹni tí ó ní ni kò sínú ẹni tí a gbọ́dọ̀ sínú ẹni tí ó jẹ ogun ológun mọ́lẹ̀ nítorí pé tí a bá wonú ọ̀rọ̀ ọlọ́run ọba ọlọ́run ọba tako eléyìí nígbàtí ọ̀rọ̀ ọlọ́run ọba sọ pé wàlá takulu amwalakum bainakum bil batil wa tudilu biha ila al hukam litakulu fariqan min amwali an-nas bil ithmi wa antum ta'lamun a ó rí nínú àyà tí a kà síwájú yìí pé ẹ̀tọ́ ẹlẹ́tọ́ kì í ṣe ohun tí a gbọ́dọ̀ jẹ́ ìjẹ́ ogún ológun ká fi fàyà tàbí ká máa fi ogún ológun ká máa fi ṣe fáàrí káàkiri kò bá ìlànà tí ọlọ́run ọba mu bákan náà ni kò sí nínú ìlànà tí òjíṣẹ́lá muhammad tí ó fi kọ́ gbogbo mùtúmùwà bákan náà a ó rí àdísì òjíṣẹ́lá muhammad sallallahu ta'ala alayhi wa sallam èyí tí ó sọ wípé ẹ̀yin mùsùlùmí ǹjẹ́ ẹni tó jòkanlẹ̀ bíi táyà àwọn mùsùlùmí wá bèrè pé ṣe bẹ́ni tí ó jọ̀kanlẹ̀ bíi táyà òun náà lẹni tí kò ní dirham lọ́wọ́ dirham ni owó tí wọ́n ń ná ní ayé ìgbà náà tó dàbí dọ́là tàbí pound sterling ẹni tí ò lówó lọ́wọ́ òun ni ẹni tó jọ̀kanlẹ̀ tó dàbí táyà Adébí wa ni eléyìí kọ́ ni ẹni tí ó jọ̀kanlẹ̀ bíi táyà ṣùgbọ́n ẹni tó jọ̀kanlẹ̀ bíi táyà lẹni tó yẹ pé ó gba ẹ̀tọ́ eléyìí ó jẹ́ mọ́ ó gba tọ̀hún ó tẹ̀ mọ́lẹ̀ ó gbójúlé ó gbógun ológun ó fi àjẹni ẹlẹ́ni nígbà tó bá di jọ́gbé ìdàkíámọ̀ eléyìí àwa yóò wá gba ẹ̀tọ́ tiẹ̀ tọ̀hún ó wá yóò wá gba ẹ̀tọ́ ẹ̀ yóò bá di ẹni tí ò ní nǹkan kan mọ́ kò ní síṣẹ́ kan tí wọ́n ó tiẹ̀ wò mọ́ lára láti fi wà lìjánà onídẹ̀ra Ọlọ́run ọba má jẹ́ ká ṣe gbogbo wàhálà tá a ṣe nígbèsí ayé wa kó jẹ́ pé lórí kárímì tá a ṣe tàbí ẹ̀tọ́ ẹlẹ́tọ́ tá a gbà àbí ìjẹkújẹ tá a jẹ òun ni yóò jẹ́ kó o ṣíjú àánú rẹ kúrò lára wa ńṣe ni kó o fi ojú àánú rẹ sí wa lára láti ilé ayé tá a jẹni tí ó máa dá ẹ̀tọ́ ẹlẹ́tọ́ padà fún wọn eléyìí ti ń fi hàn nínú ìbéèrè ọ̀gbẹ́ni shamsuddin elias yí pé a ò gbọ́dọ̀ gba ẹ̀tọ́ gbogbo ẹ̀tọ́ tí a bá ní táwọn èèyàn ní lọ́dọ̀ wa yálà èyí tí ó hàn sí gbogbo àgbáyé ni àbí èyí tí kò hàn sí gbogbo àgbáyé èyí tó hàn sẹ́bi yín ni àti tí ò hàn sẹ́bi yín gbogbo ẹ̀lẹ́ gbọ́dọ̀ ṣe àkọọ́lẹ̀ rẹ̀ tẹ́ sì fi lé àwọn tó bá yẹ kí wọ́n ṣe kí wọ́n pín ogún yín lọ́wọ́ lágbájá ní nǹkan báyìí lọ́dọ̀ mi ilé tó ń bẹ níbi báyìí lágbájá lónìí mò ń bá gba owó ibẹ̀ ni o mo jẹ́ kí á tẹka tàbí alámòjútó lásán ni o èmi kọ́ mo nílé ẹ máa ṣàlàyé gbogbo ẹ̀ fún àwọn ẹbí yín ní ìtẹ́ ẹ̀ fi ní jókòó tẹ ogun ológun ẹ ní fàyà ẹ ní fẹ̀yà tàbí kẹ ẹ ṣe fáàrí lórí nǹkan tí kì í ṣe tìyín islam ẹ̀sìn tó tako ìgbẹ́sẹ̀ lé nǹkan oníkan ni ọlọ́run ò ní ṣe wá lẹni tí ó jọ̀kanlẹ̀ bíi táyà ìdáhùn tí síbéèrè ti ẹ̀bí wá rèé
nje yin olutete wa akoko nlo a o ni fi akoko sofo nitori pe opopolopo awon eto ni o tun be eyi ti a o ma gbe jade ni ale ojo oni ni igbadun yin olutete wa lati ile ise onislam.net e ka ti le adulawo Mufutau Adewole Olaleye nki yin gbugbu eni ti o sise Hajj patapata lowo lowo bayi ni e tin gbo wa ni tabi ke to lo sile Oluwa ti Makka ebe Olorun oba ke toro afuriji ke se ipese kale to da fun awon ebi yin bakan na ni ki e san gbese to ba nbe Olorun yin e fun awon to ba leto ni odo yin e fun oni eto won pada e rin iwa kiwa iwa jegudu jera iwa bag iwa agebegebe iwa ti ko dara iwa to je pe yo ko ni sinu ina Olorun oba e tete riwo re bole ki e to gbira lati lo si Hajj ti e ba tete nde Hajj te ti gbe ram e ma gbagbe ki e jupaju se si sile fun Olorun oba pelu ipaye Olorun oba to je pe ohun na ni opo esin ki e ma se labaik allahumma labaik labaik la sharika lak labaik innal hamda wan ni'ma lak wal mulku la sharika lak Olorun oba oba laanu yo yonu si emi ati gbugbu eni to ti sise Hajj Olorun ni ba Hajj wa je o gbugbu eni to n daniel lati lo ti o ti si owo lowo re Olorun oba laanu yo se ni irorun layo ati alafia ni a o tun ma pade lori eto wa onislam.net ka di ladlo pelu Mufutau Adewole Olaleye wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. يا هلا بزوار الكعبة اللي رجعوا بسلامي يا هلا بالحج والحج شو حلو الابتسامي يا هلا بزوار الكعبة اللي رجعوا بسلامي ويا هلا بالحج والحج شو